Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ nípa genotype. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa blood group àti rhesus factor. Ohun kan pàtàkì tí a gbọ́dọ̀ mọ̀ lẹ́yìn ìgbà tí a bá ti mọ genotype wa ni blood group wa àti rhesus factor. Oríṣi mẹ́rin ni blood group yìí pín sí. A ní A, a ní B, a ní O, a ní AB. Rhesus factor tí ó jẹ́ positive àti negative, òun ló wá jẹ́ kí blood group yìí kí ó pín sí 8. Ìyẹn ló wá jẹ́ ká ní A positive, A negative, B positive, B negative, O positive, O negative, AB positive, AB negative. Ó wá jẹ́ 8. Àwọn onímọ̀ sáyẹ́ǹsì jẹ́ ká mọ̀ wípé AB positive kò sí ibi tí ò ti lè gba ẹ̀jẹ̀. Tí ó bá jẹ́ AB positive, ó lè gba ẹ̀jẹ̀ lọ́dọ̀ O positive, O negative, A positive, A negative, B positive, B negative. Tí ó bá wá jẹ́ O negative, O negative kò sí ẹnikẹ́ni tí O negative kò lè fún lẹ́jẹ̀. O negative kò sí ẹnikẹ́ni tí O negative ò lè fún lẹ́jẹ̀. Àmọ́ O negative ò lè gba ẹ̀jẹ̀ lọ́dọ̀ ẹnikẹ́ni yàtọ̀ sí O negative. O negative yìí ó lè fún ẹnikẹ́ni lẹ́jẹ̀, ó lè fún A lẹ́jẹ̀, ó lè fún B lẹ́jẹ̀, ó lè fún O lẹ́jẹ̀. Ṣùgbọ́n ní tirẹ̀, O negative nìkan ni ó ti lè gba ẹ̀jẹ̀. Torí O negative nìkan ni ó ti lè gba ẹ̀jẹ̀, ṣùgbọ́n ó lè fún àwọn blood group tó kù, ó lè fún wọn lẹ́jẹ̀. O positive lè gba ẹ̀jẹ̀ láti ọ̀dọ̀ O negative àti O positive. Tí o bá jẹ́ A negative ní ẹ̀jẹ̀ rẹ, tí o bá ní ẹ̀jẹ̀ A negative, O negative àti A negative nìkan ni ẹ̀jẹ̀ tí o lè gbà. Tí o bá jẹ́ A negative, O negative àti A negative nìkan ni ó lè fún ọ lẹ́jẹ̀. A positive ó lè gba ẹ̀jẹ̀ láti ọ̀dọ̀ A positive, ó lè gba ẹ̀jẹ̀ láti ọ̀dọ̀ A negative, ó lè gbà lọ́dọ̀ O negative, ó tún lè gbà lọ́dọ̀ O positive. B negative lè gba ẹ̀jẹ̀ láti ọ̀dọ̀ B negative àti O negative. B positive lè gba ẹ̀jẹ̀ láti ọ̀dọ̀ B negative, ó lè gba ẹ̀jẹ̀ láti ọ̀dọ̀ B positive, ó lè gba ẹ̀jẹ̀ láti ọ̀dọ̀ O negative, ó lè gba ẹ̀jẹ̀ láti ọ̀dọ̀ O positive. AB negative lè gba ẹ̀jẹ̀ láti ọ̀dọ̀ A negative, B negative, O negative àti AB negative. Tí positive àti positive bá fẹ́ ara wọn, kò sí ohun tó burú nínú rẹ̀, kò bàjẹ́. Tí negative àti negative bá fẹ́ ara wọn, kò sí ohun tó burú nínú rẹ̀. Tí positive àti negative bá ti fẹ́ ara wọn, wọ́n gbọ́dọ̀ bá dókítà wọn sọ̀rọ̀ kí wọ́n tó sọ wípé wọ́n bí ọmọ. Nítorí pé tí obìnrin bá jẹ́ negative tí ó lọ fẹ́ ọkùnrin tí ó jẹ́ positive, àwọn onímọ̀ ìjìnlẹ̀, onímọ̀ sáyẹ́ǹsì wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwọn òbí ni ó máa ń sọ irú ẹ̀jẹ̀ tí ọmọ náà yóò gbé wá sí ilé ayé. Tí ìyá bá wá jẹ́ negative, tí ọmọ wá lọ mú ẹ̀jẹ̀ bàbá rẹ̀ tí ó jẹ́ positive, àgọ́ ara ìyá yìí yóò máa bá irú ọmọ bẹ́ẹ̀ jà. Nítorí pé àgọ́ ara yìí ń wò wípé kì í ṣe negative ni ó wọlé yìí o, positive ni ó wọlé yìí. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé tí a bá mú negative àti positive tí ó jẹ́ wáyà, tí a mú wọn papọ̀ nínú kí ó bàjẹ́ àbí kí nǹkan mìíràn ṣe, àwọn àgọ́ ara obìnrin yìí wọ́n ó máa bá irú ọmọ tí ó bá dé yìí tó jẹ́ positive nínú àgọ́ ara obìnrin negative yìí, wọ́n máa bá jà láti lé kúrò. Ṣùgbọ́n oyún àkọ́kọ́ ó ṣeé ṣe kí ohunkóhun má ṣe oyún yìí kí ó dúró. Àmọ́ nígbà tí ó bá fẹ́ ní oyún kejì, ó gbọ́dọ̀ lọ bá dókítà rẹ̀ sọ̀rọ̀. Nítorí tí ò bá bá dókítà rẹ̀ sọ̀rọ̀, torí ó ní abẹ́rẹ́ tí wọ́n máa ń fún wọn, anti-D-Rogam. Tí ò bá gba abẹ́rẹ́ yìí, oyún yìí yóò máa wálẹ̀, kò ní dúró. Nítorí pé àwọn àgọ́ ara obìnrin yìí wọ́n ó máa bá irú ọmọ bẹ́ẹ̀ jà. Àmọ́ tí ó bá ti sọ fún dókítà rẹ̀ kí ó tó sọ wípé òun bímọ àbí kí ó tó sọ pé òun ní oyún, dókítà yìí wá ti mọ ìgbà tí wọn yóò fún ní abẹ́rẹ́ yìí. Abẹ́rẹ́ yìí ni ò ní jẹ́ kí àgọ́ ara obìnrin yìí kí ó máa jà, kí ó máa lé irú ọmọ bẹ́ẹ̀ kúrò nínú àgọ́ ara obìnrin náà. Tí ó bá jẹ́ ẹni tí ó ti ṣẹ́ oyún rí, ó gbọ́dọ̀ lọ bá dókítà rẹ̀ sọ̀rọ̀ kí wọ́n lè mọ bí wọ́n ṣe ṣe ìtọ́jú rẹ̀. Tí ó bá jẹ́ pé ẹni tí ó ní oyún yìí fún ẹni yìí ó jẹ́ positive, òun jẹ́ negative, àbí negative ni òun tí ẹni náà jẹ́ positive. Ṣé ó yé wa? Tí o bá jẹ́ negative tí o fẹ́ positive, àbí tí o jẹ́ positive tí o fẹ́ negative, o gbọ́dọ̀ lọ bá dókítà rẹ sọ̀rọ̀ kí ẹ tó sọ wípé ẹ̀ ń bí ọmọ, kí ẹ tó sọ wípé ẹ̀ ní oyún. Ẹ gbọ́dọ̀ bá dókítà sọ̀rọ̀
kí wọ́n lè mọ bí wọ́n á ṣe ṣe ìtọ́jú obìnrin náà tí ó bá fẹ́ bí ọmọ. Nítorí pé tí wọ́n bá má ṣe bẹ́ẹ̀, àwọn àgọ́ ara obìnrin yìí yóò máa bá àwọn oyún tí ó bá ń wọlé jà. Àwọn oyún yìí wọn ò ní dúró, wọ́n sì máa wálẹ̀. Ẹ ṣeun gidi gan ni tí ẹ darapọ̀ mọ́ wa fún ẹ̀kọ́ ti tòní. Ẹ má gbàgbé o, kí ẹ fẹ́ràn ohun tí à ń ṣe níbí, kí ẹ wá àwọn ènìyàn láti darapọ̀ mọ́ wa. Mo nífẹ̀ẹ́ yín, kò dẹ̀ sí ohun tí ẹ lè ṣe sí i.